kí láwọn wá kí táyé tọ́lọ́wọ̀ fi fún ẹwà fún àwa àwọn tó ti bí yẹn gẹ̀ fún àfáà yẹn dúpẹ́ bọ́lọ́wọ̀ tó bàbá ẹ̀kún owó báyìí ohun tí àwọn ẹbí ọ̀rẹ́ ará ìjọ tí wọ́n fi sunkún pé orúkí la wá kò yí lára yìí kò ní ṣẹlẹ̀ sí yìí gbogbo wa ta wá ṣàdúrà fún wọn ta sàmí kò ní ṣẹlẹ̀ sí wa kò ní ṣẹlẹ̀ sọ́mọ wa wọn lálá fáwọlà ní báyìí ká lọ́gbà àkókò á kì í sí olùbánisọ̀rọ̀ wa tí wọ́n fún wa ní oúnjẹ ẹ̀mí àwọn náà ní Alihaj Ustath Imam Dr. MiftauDeen Muritadoh Arikewusola gbogbo nǹkan tá à ń sọ látàárọ̀ ẹ̀rí pé kí ó náà làbí ń sọlá kéwú ló gbé wa jókòó láàrin àbí kéwì àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ẹ bá ń ṣe séwò kí a tọrẹ lọ́dọ̀ bàbá fún wọn. Salamu alayhi maulana ala miftauhi asimana جمعتنا أمنا لا جمعنا لمن يعطاه خالقنا الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا إنه من يهدي الله فلا مضل له وما يضلل فلا هادي له أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وصحابه وما تبعوا بإحسان إلى يوم لا ينفع المال ولا بنون إلا من أتى الله بقلب سليم أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا ادخلوا في سلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين ربي اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي موكيوا pẹ̀lú kíkí tí ó dáa jùlọ èyí tí Ọlọ́run bọba àlékẹ́ ọlá fọwọ́ sí lọ́sàn àti lóru tó ní a máa fi kíra ní Suratul Nisa chapter 4 verse 86 Suratul Nur chapter 24 verse 27 and 61 pé assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Ó kí ṣéèkì mi ní ìkàlẹ̀ ní mo ti kọ́kọ́ wá bí lọ́jọ́ náà lọ mo sọ nígbàtà wá ní àìpẹ́ wípé afẹ́wà sí dáwà ń bí ṣùgbọ́n lọ́wọ́ kádàrá ń gbà náà kálọ pé ètò Ọlọ́run ní òtí ìsẹ́kíní ní ètí ìkò ọjẹ́ ọdún méje sásìkò ọ̀rọ̀ tí ń sọ yìí nígbàtí a wá dé a rí pé ohun tá a bá lọ́jọ́ náà lọ́hùn ó yàtọ̀ sí ohun tí a tún bá nígbàtà ìsẹ́kíní tá a wáyìí kúlò làákọ̀ wà láwùká ànàmọ́ ọ̀rọ̀ òdodo dáápọ̀ kí èèyàn sọ kúrò àkókòrò káàtẹ̀ àṣà pé ohun tó yà wà láàjù lódodo bẹ bá rẹ̀ nìkan tó bá lóhùn fẹ́ràn Arikewusola òótọ́ ni òjò fẹ́ràn mi ìgbàyàwó ẹ̀ ìyàwó lọ́wọ́ ẹ̀ ìṣògùn fún ìtẹ̀pẹ̀ fún ìlékàkẹ́ tí ń tí òótọ́ yẹn gẹ́gẹ́ ló kí ni tàwárẹ̀ nìkan tó lóhùn fẹ́ràn Ànábì Muhammad kí ló fà òótọ́ abọ́ òótọ́ lọ́dọ̀ wọn abá ìmọ̀ abá ẹ̀kọ́ Ọlọ́run tún wá kára àgbé kí n jókòó láti lè gbọ́ kútúbà tí wọ́n ṣe tí n bá fi sọ pé èèyàn dá ọ̀rọ̀ ẹnu rẹ̀ ní ti kọ́kọ́ sọ nítorí pé nawmul alim khairu min ibadati jahil oorun ní mímọ̀ ó lóore ju ìjọsìn aláìmọ̀kan lọ
áyà kẹni wà fi kí gbogbo kíkí mo ti kó sí gbogbo yìí lọ́nà ti kó síbẹ̀ inú suratul Jadila Quran 58 verse number 11 ọlọ́ni yarfa'u alladhina amanu minkum walladhina utul ilma darajat ọlọ́ni ní lórí ilẹ̀ gbogbo ẹ̀yin èèyàn mọ́ torí àkókò fìmílẹ̀ láàrin díẹ̀ ọlọ́ni ní pé ní orí ilẹ̀ mọ̀ gbogbo ẹ̀yin èèyàn ga ẹni tó bá jẹ́ mùmínì báwo yẹn ṣe pọ̀ tó láyé ọlọ́run lẹ́ni tó sórí ire jù lọ́dọ̀ èmi ọlọ́run tó ga jù òun náà ni mùmínì ó wà ní walladhina utul ilma darajat ṣùgbọ́n àwọn táwọn jẹ́ olùmọ̀ ẹ̀sìn àpọ́nlé wọn ọlá wọn iyì wọn gíga wọn òun ni ó ga jù gbogbo èèyàn lọ lórí ilẹ̀ wallahi kìí ṣe pa fi pọ́n wọn ọlọ́run ló ti sọ yẹn sílẹ̀ lórí sí mọ́ rí lọ́nà láúlà al-ulama'u lakana an-nasu ọ̀kan kal-bahari nínú àwọn àfóòlùmọ̀ ó ní láúlà al-ulama lakana an-nasu kal-bahari al-imamu al-Basri mẹ́wọ̀n bá ṣe lọ́sọ mẹ́rin náà rẹ̀ ó ní tí ọba sí ọlá àwọn olùmọ̀ lórí ilẹ̀ ni àwọn èèyàn bá kẹ́ dàbí ẹranko kí wọ́n jẹ kí wọ́n sùn kí wọ́n sì jí kí wọ́n yàgbẹ́ ọlọ́jà rí pẹ́ o láti gbàtà tún wá dé níbẹ̀ àyí náà wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ yìí ní dáadáa tí ọmọ yìí ẹlẹ́kọ̀ọ́ wípé àgbékalẹ̀ dáadáa kódé yìí táwa ní apá ìtẹ́ǹfihàn pàwọ́ àwọn èèyàn yìí àpẹẹrẹ dáadáa ni ọlọ́jà pẹ́ ní díẹ̀ ní sí dáadáa ọlọ́jà rẹ̀ mi yìí lò pẹ́ o àwọn akẹ́sẹ̀ wa mara ni èmi àti wọn dáadáa yẹn ti wá sùn wá pọ̀ ẹ mọ̀ pé innamal mu'minuna ikhwa faslihu bayna akhawaykum Suratul Hujurat Quran chapter 49 verse number 10 ọlọ́run ní ọmọ ìyá ni ẹ sì dáadáa síra yìí wàláyì wọ́n dá sí wa lẹ́nu ìgbà tí àmọ́ ọjọ́ tí wọ́n wá bá wọn gẹ pé a fẹ́ gbé lecture wá ní ìlú wa mi ṣe fún wa láàyè tó bá ṣe mọ́ ṣe nù kódà bá fẹ́ lọ Ìbàdàn bá fẹ́ lè kó síbi ta ní lecture àkọ́kọ́ lọ bẹ̀ náà tẹ́yìn mùsùlùmí ṣe fọ́ sọ́wọ́ pẹ̀lú wa tó bá láwọn ṣe àjòkó wa àwọn egún yẹn náà tẹ́lẹ̀ ṣùgbọ́n tọ́lá ń bọ̀ wá sọ yìí sì jó yẹn la abẹ́lọ́wọ̀n bá járí yín pẹ̀lú rí dáadáa wọ́n wà ní kódà tẹ́ bá ti ṣe tán báyìí ó ti yá ṣùgbọ́n a wò ó pé àsìkò òjò láwà torí prógámù wa a máa ṣe ìvẹ́ǹtì fún a máa ṣe jíngù póstà ṣe gbogbo ẹ̀ wọ́n lẹ gbogbo ẹ̀ káwá ọjọ́ wá pé kójú wa dé sẹ́ni pé ẹ̀hàn ìdí ní ẹ̀ta fi ní àfarabalẹ̀ kó di àsìkò ẹ̀rùn wọ́n wá láwọn mọ́ ṣe prógámù báyìí lẹ́yìn ọdún àwọn sì invite pé káwà ní òwúwa adúpẹ́ ọba tó ní kọjọ́ ní oko mo fi kí gbogbo àwọn bàbá mi mo fi kí gbogbo ẹ̀yin ustaz mi mo fi kí gbogbo ẹ̀yin bàbá mi níkàlẹ̀ mo wá kí gbogbo AIRARCD member tá a jọ wá pátá tá a máa ń bọ̀ wá sí wá sí ọlọ́run jẹ́ kí wọ́n sálásí yíyọ gbà wá bá a ṣe sí wá ní ẹ̀dìlédìlé ok wọ́n ní bíbá ikọ́ lábẹ́ ẹ̀lú ọlọ́run kó wọ́n lògbò rẹ̀ àtọ́gbára rẹ̀ kó dákun pọ́sẹ̀nì kọ̀ọ̀kan alẹ́sàn lórí ilẹ̀ wọ́n ní ká bára wa sọ̀rọ̀ lọ láàrin ìṣẹ́jú mẹ́ẹ̀ẹ́dógún sókún ìṣẹ́jú péré ẹmọ ìyá mi submissions to the will of God kéèyàn ju ká ju sẹ́lẹ̀ fọ́lọ́run bọba àlekè ọlá fún àṣẹ tọ́lọ́run ọba wálé ayé wá pa àkọ́kọ́ náà ni pé ohun tí ò sí èméjì ń bẹ nínú làákàyè ọmọ ẹ̀dẹ́ ènìyàn òun náà ni wípé èyàn fẹ́ o èyàn kọ̀ o ọgbọ̀dọ̀ gbà pé torí lòun fi wá sílé ayé agbọ̀dọ̀ mọ̀ pé ó nítorí kan tá a fi wá síbí bí àpẹẹrẹ èyí tí ṣéèkì wá ń ṣe fún wa yìí ó nítorí tó ń fi ṣe tá a bá bí wọ́n pè lillahi wa rasuluhu àtàwọn tó ń kún wọn lápá nídìí rẹ̀ àtàwọn náà ọlọ́ba aṣọ ọlẹ́sàn lórí rẹ̀ ṣe àwọn pé kìíní ẹ̀ nítorí àbí ò nítorí bẹ́ẹ̀ lèmi àti yín ò lè wá sílé ayé lẹ́yìn nítorí kan tá a wá síbẹ̀ alákọ̀ọ́kọ́ ní sọ́tìlá sáà tàbátà wọn jà áyà 73-74 áyà mẹ́ta tó parí ẹ̀ sẹ́yìn ọlọ́run ọba ní kí a gba àdéhùn lọ́dọ̀ wọn ọlọ́run ọba àdéhùn yẹn ní Islam mọ́jẹ̀mú yẹn ní Islam agbè bá òkè olóhun ò lè gbé agbè bá sánmà olóhun ò lè gbé a fi lọlẹ̀ olóhun ò lè gbé ńgbà wá dáadáa mọ̀tán a wá fi àdéhùn yẹn a fi lọ ìyẹn tá ń pè ní al-Islam submission to the will of God kéèyàn jupájú sẹ́lẹ̀ fún àṣẹ tọ́lọ́run pa ádámù wá gbé ọlọ́run ṣùgbọ́n alábòsílẹ̀ yìí èèyàn ẹ fẹ́ pé àdéhùn tẹ́ ṣe gíní tẹ́ gbà lọ́dọ̀ mi ọlọ́run ọba àlekè ọlá ohun tó sì wà lára mọ́jẹ̀mú yẹn ni pé ẹni tó bá ṣe yọ wà lè Jánnà torí ẹ̀ mo fi dáná mo sì dá lè Jánnà torí mọ́jẹ̀mú yẹn
ẹnikẹ́ni tó bá kọ májẹ̀mú ìyọ̀wọ̀ náà èyí lọ́gbà àwọn ẹ̀dá mi lẹ́rù tí wọ́n fi láwọn ò lè gbé ṣùgbọ́n àwọn èèyàn gbé ẹ wá wò ìdí nìyẹn tọ́nà wọn bá ní pé àwa lọ́lọ́run pọ́n lébù nínú àwọn ẹ̀dá òun tó ń dá kódà ó tún pọ́n wa